kì í ṣòkété òkété bàbá ṣe ń wọnú lẹ̀ á tún jáde síta lọ́jọ́ kejì ṣùgbọ́n àwa máa wọbẹ̀ lọ sùn á lọ sùn títí ayé wọ́n á tún wá fi igi kan sókè ẹ̀ wọ́n á ní rest in peace. What is happening in Nigeria today? Greedy and avarice. Somebody want to take your father's property by force, and they call themselves Fulani, they call themselves Hausa, they call them Buhari, they call them S-men. He cannot last. They just want to waste their life. They cannot win. They cannot succeed. It cannot work. Ọjọ́ wo lẹ fẹ́ jáwọ́ nínú rọ́? When are you going to say from this sort of life? Ọjọ́ wo lẹ fẹ́ fi rọ́lẹ̀? When are you going to give this your life? Irọ́ ti pọ̀ jù. It's too much. Ẹ tún pátán ẹ tún máa rẹ́rìn. Ẹ tún pátán ẹ tún wá lójú kókókókókó. Ẹ má máa wò ha o. Ọlọ́run gbọ́. Ọlọ́run ló ṣe tọ̀hún. Ẹ jáwọ́ nú ẹ̀. Ẹ jáwọ́ nú ẹ̀. Àti súnmọ́ sàré wa. Ojoojúmọ́ la rìn súnmọ́ bẹ́ẹ̀. Wọ́n máa tó gbélé wa lọ́wọ́ sí gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀. Tí wọ́n bá ti gbé débi sọmí náà fi kàn án àbí mahogany. Wàá rí gbogbo aṣọ pàkọ́nù àwọn èèyàn máa sá sẹ́yìn. The Lord will take care of the Yoruba people. The Lord will guide all the Yoruba people. The Lord will provide will protect the Igbo people. We will not no shaking. We are going to win. The Edo people should know there is no shaking, because the Lord has even made this Gideon Sunday Igboho. He's so humble. He's going around gathering soldiers, because this problem has started over 140 years ago. Because the Lord is going to pass through this land between March and April. Many governors will run mad. Then many chiefs will run mad. Many KBAC will run mad, and they will marry their wife. Because the job is too much for Sunday Igboho, but God will come to his aid. They just want to use him as arrowhead, just like the Gideon in the book of Judges 4 and 5. Hallelujah. Àwòrán Ọlọ́run mi bá àwòrán mi yọ. Àwòrán. Ẹni tí kò mọ̀ mí, jẹ́ kó ra àwòrán mi. Àwòrán. Látòní lọ, àwòrán Ọlọ́run mi, àwòrán mi yọ. Ọlọ́run mi bá àwòrán mi yọ. Nígbà tá a kì í ṣòkété òkété bàbá ṣe ń wọnú lẹ̀ á tún jáde síta lọ́jọ́ kejì ṣùgbọ́n àwa máa wọbẹ̀ lọ sùn á lọ sùn títí ayé wọ́n á tún wá fi igi kan sókè ẹ̀ wọ́n á ní rest in peace. Rest what? In peace. Eléyìí tó sáléré tu tó rest in peace. One day Tinubu, one day all commissioners of Lagos State, one day then all the landlords of Chairman Association, one day Ikeja electricity, one day all the people supplying the necessity to
things in Nigeria one day. All the things you want to do badly wrong just one day. Ọjọ́ kan ni, onígbéraga ọjọ́ kan ni. Hallelujah. When you look at the book of Exodus, when you look at the book of Exodus, Exodus 14, Exodus 14, the last verse, the last 5 verse, the last 5 verse, out of the 1 to 5, 1 to 10. Hallelujah. Ó sì sí ìnáwó rẹ̀ sí ojú òkun. Ó sì padà bọ̀ sí ipò rẹ̀. Ní ìgbà tí ilẹ̀ mọ́, àwọn ará Íjíbítì sì sálù ú. Olúwa sì bí àwọn ará Íjíbítì ṣubú láàrin òkun. Omi sì padà. Ó sì bo kẹ̀kẹ́ àti àwọn ẹlẹ́ṣin àti gbogbo ogun Fáráò tí ó wọnú òkun tọ̀ wọ́n lẹ́yìn lọ. Ọ̀kan ṣoṣo kò kù nínú wọn. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì rìn ní ìyàngbẹ ilẹ̀ láàrin òkun. Omi sì jẹ́ odi fún wọn ní ọwọ́ ọ̀tún àti ní ọwọ́ òsì. Báyìí ni Olúwa gba Ísírẹ́lì là lé ọjọ́ tí. Hallelujah. One day. Orun tí ọjọ́ tó ti ń plan àwọn ọmọ Ísírẹ́lì ṣá. When you look at Exodus 1, verse 6 to 11, only peradventure, only make sure whenever they have a male child, let us deal with them. Let us deal with them and suffocate their son and kill them, so that when they now grow plenty, they will not join the enemy to come and attack us. What is happening in Nigeria today? Greedy and avarice. Somebody want to take your father's property by force, and they call themselves Fulani, they call themselves Hausa, they call them Buhari, they call them S-man. He cannot last. They just want to waste their life. They cannot win. They cannot succeed. It cannot work. Because when you look at the book of Exodus again, Exodus 8, Exodus 9, Exodus 10, Exodus 10 from verse 20, then Exodus 12 from verse 10 to 17, Exodus 14 verse 1 to 10, Exodus 15 verse 6. Hallelujah. What happened in Nigeria today presently has happened before. And look at how the Lord gave them victory. Look at how the Lord gave them victory. He said, don't give them grain. Don't pay them salary. Don't give them good money. Take Lagos port from them. Take Port Harcourt port from them. Take Nigerian Railways from them. Take everything from them. Give everything to Hausas and Fulani. But at the end of the day, just one day, they all perish in the Red Sea. And the Israelites left. They just leave. Are you a coup plotter? Are you a backslider? Are you a thief? Are you a busybody person? When you look at Numbers 14, 1 to 10, Numbers 16, 1 to 8, Numbers 18, from verse 16 to 24, Numbers 23, from verse 10 to 17. Hallelujah. It said, if for you grinding against me, if the normal death that keep people killed, that are Korah, that's to say, the God that protected Nigeria, that created Nigeria, is not alive again. Then at the end of the day, the ground break into two. The ground break into what? Into two. That and Korah and Abu Dhabi just entered what? Inside the pit. That's how they died. That's number 16 from verse 4 to 10. Hallelujah. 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 What we need to do now is pray without ceasing. Pray without ceasing. God is looking at it. He said, when the rich and the poor are fighting, when the rich and the poor are fighting, he said, just try and then be patient. Because the controller of the two of them is in heaven. Then when it's time, he will descend and then take vengeance. When you look at Proverbs 16, it said from verse 1 to 10, then Isaiah 3, 10 to 11, then Isaiah 45 from verse 10 to 16, Isaiah 7 from verse 1 to 8, Esther 5 from verse 1 to 10, then Jonah 2, 1 to 8, then Ezekiel 3, 1 to 10. Hallelujah. Yes.
Yes. yóò burú fún un. Orí èrè ọwọ́ rẹ̀ ni yóò fi fún un. Hallelujah. Ẹ máa gbèrè iṣẹ́ yín lọ́jọ́ kan. Wọ́n á mú lé yín lọ́wọ́ lórí pálí. Hallelujah. Hallelujah. Ó ní ilé ayé la wà nígbà tí Ṣẹ́gun kú. Síbẹ̀síbẹ̀ Awólọ́wọ̀ ò bara jẹ́. Àwọn ènìyàn bíi Ìsíkí o wọ́n bá fẹ́ wá o Awólọ́wọ̀ o. Kí l'Awólọ́wọ̀ fẹ́ kí Ṣẹ́gun dà? The first international lawyer. Ṣé ó béèrè lọ́wọ́ Ọlọ́run ṣá? Ṣé ó béèrè lọ́wọ́ Ọlọ́run? Kí ló gbẹ̀yìn Ṣẹ́gun? Wọ́n gbókù ẹ̀ wá bá Awólọ́wọ̀. Ó ní ìmúra àyà. Ìmúra àyà tí ènìyàn ní, ṣùgbọ́n tí Olúwa ní ìdáhùn ahọ́n. Gbogbo ọ̀nà yẹn ló mọ́ lójú ara ẹ̀, ṣùgbọ́n ibi ní níwájú Olúwa. Ó ní kò sí bí a ṣe lè fọwọ́ sún ọwọ́ tí ẹlẹ́ṣẹ̀ lè lọ láláì jìyà. Proverbs 16 verse 1 to 10. Hallelujah. Hallelujah. Ọmọ Zik mélòó lẹ ti bá pàdé? Ọmọ Zik mélòó lẹ ti bá pàdé? Ọmọ Gowani mélòó lẹ ti bá pàdé? Ọmọ àwọn olórí wa lórí burúkú wọn ìbò ló ti bá pàdé? Ọmọ Ọbásanjọ́ mélòó ló ti bá pàdé? Bẹ́ẹ̀ ni ọmọ Buhari mélòó lẹ rò pé lè bá pàdé? Ṣé eléyìí tó yára lórí power bike lẹ fẹ́ bá pàdé? Torí ẹ̀ ti dàrú láì tí kú. Hallelujah. One day. One day. Ṣé bó ń tọ̀yàn ni? Ó ń lu jìbìtì lábẹ́ ilé. Ìwà àtìyàwó ẹ̀ ń plan kú. Ẹ̀ ń tó máa jẹ́ kíkú yẹn lè ṣẹ. Ṣé bọ́ ga yín náà ni? And when you look at the book of Second King 5, 2 King 4, 2 King 6, and 2 King 7. 2 King 7 from verse 10. He now said, "He will should keep this blessing with us. He will look as if we have not even spread the gospel. Let us go back to the city and tell the people there is a free food here. By God's grace, the new Nigeria will be your present. Amen. You will enjoy the new Nigeria. Although we are going to go through it for 4 years. Then after 4 years, we will have a new Nigeria. We have a new Nigeria. When our leaders we have the fear of God. When our leaders we have a fear of God. When our leader will come to our aid. When our leader will be able to tell us the truth. When our leader will be able to tell us what we can rely on. But now we don't have a leader. We have fake people. We have useless people who gather themselves at the hem of a fear. They are all cultists. They are ex-convicts, all armed robbers. Hallelujah. Hallelujah. The topic for today, one day. Bó tiẹ̀ ṣe ń dárò inú yàrá ẹ̀ lọ́dún bí ọjọ́ kan. Ìwọ olùṣọ́ àgùntàn tó ń ṣe oògùn. Tó kó oògùn jọ sínú yàrá ẹ̀. Tó kó oògùn sínú wọ́dúrópù ẹ̀. Tó kó oògùn sábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀. Tó máa ń dìgbà dí múra kó tó sùn. Tó fi kó àwọn ọmọ ìjọ láyà jẹ. Hallelujah. Ọjọ́ tó bá kú sórí bẹ́ẹ̀dì ẹ̀. Táwọn ọmọ ìjọ bá fẹ́ lọ gbógun ẹ̀ jáde. Máa rí gbogbo ẹ̀. Ó ṣẹlẹ̀ nígbà tí Akínadé ojoojúmọ́ ló ń ṣe revival àwọ̀ yúnífọ́ọ̀mù a ṣe gbogbo ẹ̀ láti ìgbà tó ti lọ mélòó nínú wa ló ya wèrè nígbà tẹ́nìkan lòun pásọ̀ ṣé iṣẹ́ orí pípẹ́ ni kéèyàn jẹ́ pásọ̀ nígbà tá a kì í ṣe ọ̀dẹ̀ ikọ̀ tó lè pásọ̀ ni màálù àti ewúrẹ́ àti ẹranko ìwọ lọ́gbọ́n èmi lọ́gbọ́n ó rántí kan tọ́lọ́run sọ ni ó ní ẹ wá ẹ jẹ́ ká jọ sọ àsọyé pọ̀ ẹ jẹ́ ká ṣe kí ni ẹ jẹ́ ká sọ àsọyé pọ̀ ẹ jẹ́ ká dá ènìyàn ní kí ni ní àwòrán ara wa hallelujah olóhùn fẹ́ lọ bá pásítọ̀ olóhùn fẹ́ lọ fọ̀rọ̀ lọ pásítọ̀ ó máa jẹ́ gbá ó máa ṣìjì àgbẹ̀yìngbẹ̀yìn kò gbọ́n jù ẹ́ ó kàn kó ẹ ní gan ni ó ń parọ́ fún ẹ ní one day ó dàbí obìnrin tó lọ sọ́dọ̀ pásítọ̀ tó nílẹ̀ tí túnú lòun máa sùn ó ti fi ra ìta pásítọ̀ lọ́rẹ́ ilé ti sú one day tẹ bá wá gorí ara yín tẹ́lẹ̀ mọ́ kọ́ one day hallelujah hallelujah what is the topic for today one day ó fẹ́ tó ti súnmọ́ ó ní Jésù tètè dé kó wá sí ìdájọ́ òtítọ́ kan kò sí láàrin wa nílé Ọlọ́run wa kátólíìkì máa wí wọ́n láwọn níjọ tó tóbi jù rìdíìmù náà túnde wọ́n ti gba gbogbo ayé kan bẹ́ẹ̀ ni Deeper Life túnde wọ́n láwọn lọ́mọ bíbélì jù bẹ́ẹ̀ ni kérúbù túnde wọ́n
láwọn ló kọ́ wọ aṣọ funfun sẹlẹ́sì àtúndé ó lọ́kọ̀ kẹyìn làwọn léèyàn bá ti jọ wọn kó lè níjọba ọ̀run o. ẹ̀sìn kọ́ la fẹ́ jẹ ìwà rẹ ló ṣe pàtàkì ẹ̀sìn kọ́ la fẹ́ jẹ ìwà rẹ ló ṣe pàtàkì Jésù tètè dé kó wá ṣèdájọ́ òtítọ́ kan kò sí láyé mọ́ nílé Ọlọ́run hallelujah bẹ́ẹ̀ lóòótọ́ kò síbi tẹ́lẹ̀ lọ láì lóòótọ́ you can go nowhere. àti kékeré làwọn yìí ti kọ́ lọ́wọ́ yín má sọ fún dáàdì ẹ o má sọ fún dáàdì ẹ o má sọ fún dáàdì ẹ pé má yẹn wá síbí o òun ló help mi ní lẹ́sìn tá à ń ṣe o ó máa help mi dáadáa ó yà lọ bá wa lọ sọ́dọ̀ yà Zẹ́nọ́bù kó lọ bèrè pé ọ lẹ́yìn ẹ̀mẹ́lẹ̀ náà fi bá yẹn sùn kọ́ ọmọ tẹ̀ tó wọ bàtà ẹ̀ wọ́n ti ṣe nǹkan tí wọ́n ní ṣe tán oníṣẹ́ ó lẹ́yìn ẹ sọ fún pé amara lálẹ́ ó ń kọ́ mọ̀ obìnrin bọ́ ṣe ń ṣe wá dé àti olùṣọ́ àgùntàn tó ní girlfriend káàkiri tó ní káàkiri àyíká àwọn tọkọ ẹ ti kú àwọn tó máa kó bèbè sídìí 24, 28 ọmọ ara kan wá fọlùṣọ́. You have buy something for shepherd. ẹjọ́ máa dá páàdì mi. You go to heaven. ẹjọ́ ń lọ sápáàdì mi. hallelujah. Yes. bí ó sì ti rí ní ọjọ́ Nóà. Yes. wọ́n mú àti ẹ̀rọ oúnjẹ jẹ mọ́ǹsì wọ́n ti ń kún tòmátò lábẹ́rẹ́ wọ́n ti ń kún àlùbọ́sà lábẹ́rẹ́ tá a máa jẹ kó tá a máa fi nílà kó ègbé tá a máa ní arúmọléegun àti ẹ̀mọ́rú abẹ́rẹ́ tó ń gun bóyá abẹ́ yóríyórí náà gun tá a máa jẹ tó náà máa yóríyórí àti wọ́n tẹ̀ ti ṣe késẹ̀ tí yóríyórí kọjá hallelujah ẹ ti gbọ́ yóríyórí rí hallelujah. wọ́n sì ń fa ìyàwó fún ni. Yes. wọ́n lọ bí wedding wọ́n ti ráyè ka bíbélì wọ́n lọ bí ìyàwó káàkiri wọ́n ṣe làwù wọ́n ṣe àwù wọ́n fònà wọ́n máṣọ wọ́n ṣe bí kèrémí. ikú omi sì dé. Yes. wọ́n sì rú gbogbo wọn. hallelujah mélòó lomi náà wá ọjọ́ kan hallelujah. jẹ́ ìrántí pé àkùkọ máa kọ lẹ́yìn ìbájá just one day ìwà ẹ̀yí ò ṣe é fi hàn lọ́rùn gbogbo ọgbọ́n tó ń ta ọjọ́ tọ́lọ́ máa disgrace ẹ̀ hallelujah ó dàbí ìyàwó pásítọ̀ tó lọ sí ṣọ́ọ̀rù nìbàdàn ó gba abẹ lọ́sọ̀dọ̀ boyfriend yẹn nígbà tó wáyá kán kúrò ṣọ́ọ̀rù ìyàwó òde nígbà tó wọ́n máa fi trace ẹ̀ lọ wọ́n ti lẹ̀pọ̀ ọdún kẹrin sẹ́yìn nígbà tó wọ́n á lẹ̀pọ̀ tán wọ́n tí ì kú wọ́n wá lọ pé pásítọ̀ chọ́ọ̀chì wọn wọ́n ní kó wá fọ Ọlọ́run tú wọn jẹ́ Ọlọ́run ló so wọ́n pọ̀ jẹ́ ni pé wọ́n àwọn Nàìjíríà ń kọjá àyè wọn ṣá èèyàn kan lẹ̀pọ̀ lọ pé pásítọ̀ kí ló fẹ́ ṣe ń bẹ̀ ṣé ó fẹ́ pe jáà ní àbí jákòákì àbórúkọ ọ̀ṣọ́fà ló fẹ́ pè àbórúkọ babalọ́lá wọ́n jẹ̀ wá lọ pé wá ọkọ ẹ̀ wá ó jẹ̀ wá ní kán bọ́ sí kọ́nà ó jẹ̀ wá bẹ̀ sí gbègèdè tó fi sí kọ́kọ́rọ́ àwọn méjèèjì tí mí họ ọjọ́ kan náà ni ó fẹ́ ta nǹkan tó wà lábẹ́ wọ́n ní kó lọ ṣiṣẹ́ owó kọ ẹ má ta tó bá ti jẹ́ pé wọ́n tún ra kírẹ́dìtì tó ń kọ̀wé lẹ̀ ó ló ti ṣe ẹ̀ẹ̀mejì ọyọ kan ló san ara a máa ògo wá fún ẹ ní kẹjà táwọn amúnákíà wá fún ẹ kó fi di kó fi fagilé kò kúkú ní mítà má bá nìṣó hallelujah one day ìyá tó ń jẹ èyí ṣe o rántí ìyá ẹ ṣá o rántí ọ̀rọ̀ tó sọ pàtó mọ́kọ wá nígbà tó mọ́kọ wá lé o rántí ìyàwó kan tí ìyá ẹ sọ orédìí mẹ́yìn bí àti gbogbo okó tọ́ọ̀ṣì dálẹ̀ òfin tán lọ́sọ̀ àwọn èèyàn lójú àwọn tọ́ọ̀ṣì náà ló rọ̀ bí ẹ̀bá ìbò yìí ń sìn hallelujah ọmú tí ń wọlé àwù ìyá ti jẹ́ wọ́n ti tá lọ́fà ọ̀fà ti bá gbogbo ẹlẹ́mọ́gbà àyà ìgbẹ́kígbẹ́ kí ṣe ló dàbí àwọn tó ti pẹ́ ń sójà àtẹ̀mọ́kóbìnrin ni ó ti yọ gẹ̀ àyà jáde wọ́n ti lo right through wọ́n ti gba round the clock
ó lé ní Venezuela dé àbí kí náà ṣe lé ní mo rò pé Venezuela náà ṣe lé ní jẹ́ ní kan tẹ̀mí sọ. That's what I'm saying. Hallelujah. Kì í ṣe Venezuela ló ń ṣe lé ní January February Venezuela àti Valentine the same thing jẹ́ ní kan tẹ̀mí sọ. What I'm saying. Ó bá wù mí kẹ́ ṣe Cape Verde. You guys do that. Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ bá kiri ẹ bá mọ̀ túmọ̀ Valentine You know the beginning of ẹ Valentine. ní kíyàn You know the person. ẹ bá mọ̀ nǹkan tó bẹ̀rẹ̀ Valentine You know the beginning of ẹ Valentine. ní kíyàn Valentine The day person of Valentine. hallelujah nígbà tí Valentine ti Bíbélì ṣẹlẹ̀ When the Valentine of 1 Corinthians 10 verse 1 to 10 ibi tí Valentine ti kọ́ ṣẹlẹ̀ Bíbélì ni wọ́n kó òkú oṣù wọn láti sákúrò mẹ́ wọ́n ní 23,000 died that festive day 23,000 died wàhálà lómi sí tí ò lọ́kọ tẹ́lẹ̀ a wá lọ sọ́dọ̀ àwọn tó ti fẹ́ rí a lọ tún kọ́ọ̀sì wàhálà nílé àwọn kọmíṣánná a wá wọ tìrógó kí ló dé lórí kò sí nǹkan ó wá wọ bí àtìmákàṣà lọ tó sẹ́gbẹ̀ẹ́ títí Ìkẹjà ó ń ṣe àrùn ó dúró rẹ̀rẹ̀rẹ̀ tí ò tí fi bàtà Gbénga sáré rí nígbà tó fẹ́ fi sáré ní Ìkẹjà ló yíra mọ́lẹ̀ bítíbítí tí gbogbo orókún túbọ̀ ó wà nǹkan tí ò sọnù lọ wọ́n ṣe Valentine àti Venezuela ṣe rí yes. bẹ́ẹ̀ ni kí ajé má ṣe àgbẹ̀. ẹ má ṣe jẹ́ kí a ṣe àgbèrè jáwọ́ nù kan tó jọmọ́ bíi tèṣù. gẹ́gẹ́ bí àwọn mìíràn nínú wọn ti ṣe. wọ́n ti ṣe Venezuela yìí rí 23,000 died in a day. ọjọ́ tí láísẹ̀nsì wà fún bíbásùn àti kíkí ìsìyàn ọ̀nà pè ní Venezuela. Valentine àbí Valentine mo tiẹ̀ ti kí mọ́mí tọ́pẹ́ láti jẹ́ta tó mo lè má ra yín Sunday ó ní kí n get out hallelujah mo kí ìyàwó mi ní Thursday pé happy Valentine advance ló wá ní kí n get out ọjọ́ wo ló ti kíyàn bẹ́ẹ̀ rí mo ní mo kí ilẹ̀ tó máa busy Sunday hallelujah ṣé mi ò busy Sunday náà sí ìjọba máa gbé Valentine lérí káàkiri bẹ́ẹ̀ tí ìyá ń jẹ yàrá nǹkan tẹ́mi ń sọ ẹ lè lọlé ògùrọ̀ tẹ bá kúrò mí kẹdẹ lọlé babaláwo kẹ lọ sí Valentine nígbà tó Ọlọ́run bàbá kì í mọ́lẹ̀ láti bẹ̀ Ọlọ́run jẹ́ kẹ́ rí pátáwọ̀ jáde jẹ́ rí kan tẹ́mi ń sọ ó ti dá níbo la dé ok Venezuela dé hallelujah mi ò lọ sí skul torí kan ráhùn ráhùn wọ̀nyí. I don't know this because of all these things. Valentine day ọjọ́ kan náà lẹ̀ ní ṣe Valentine mọ́. One day we want to have this Valentine. Yes. ẹni ó sì ti rí ní ọjọ́ lọ́ọ̀tì. wọ́n jẹ wọ́n mu. Yes. wọ́n rà wọ́n tà. wọ́n gbìn wọ́n kọ́lé. Yes. ọjọ́ náà ti láti jáde kúrò ní Sódómù. òjò náà ti súnfúrú rọ̀ láti ọ̀run wá. ó sì rú gbogbo wọn. Hallelujah. One day. Ọjọ́ wo lẹ fẹ́ jáwọ́ nínú rọ́? When are you going to save from this sort of life? Ọjọ́ wo lẹ fẹ́ fi rọ́lẹ̀? When are you going to live this your life? Irọ́ ti pọ̀ jù. It's too much. Ẹ tún pátán ẹ tún máa rẹ́rìn. You not lie Ẹ tún pátán ẹ tún wá lójú kókókókókókó. You're not serious with Ẹ it. má máa wò ha o. Ọlọ́run gbọ́. Ọlọ́run ló ṣe. Ọlọ́run ló ṣe tọ̀hún. Do it. Ẹ jáwọ́ nú ẹ̀. This is from all these things. Ẹ jáwọ́ nú ẹ̀. Repent on this. Àti súnmọ́ sàré wa. Going to our death. Ojoojúmọ́ la ń rìn súnmọ́ bẹ́ẹ̀. Going to our death. Wọ́n máa tó gbélé wa lọ́wọ́ sí gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ tí wọ́n bá ti gbé débi sọmí náà fi kàn án àbí mahogany wàá rí gbogbo aṣọ pàkọ́nù àwọn èèyàn máa ma sá sẹ́yìn People will be running. hallelujah wọ́n gbé mọ́tò náà dé ní láì ní táyà àwọn èèyàn náà ló máa bẹ̀rẹ̀ sí gbé agbé gẹ̀gẹ̀gẹ̀ Not the coffin. àti gbé bàbá relé àti gbé yá relé àti gbé màmá relé àwọn màmá náà máa gbé relé lọ́dún yìí tó pọ̀ jù tí wọ́n ṣe sọ wọ́n gbé wọn lọ wọ́n máa tó gbé wọn débẹ̀ jẹ́rìí pé àkókò pọ̀ tó yín jẹ́rìí kan tẹ̀mí sọ. What I'm saying. Hallelujah. Mi ò ní fẹ́ kí n disturb yín kí mi ò fẹ́ jẹ́ kí wàásù ìnígùn. I don't want to disturb you, man. Kẹ́lẹ̀ wá máa lọ Venezuela yín kẹ́lọ́ mú kú mu yín níta. You don't take on what you Hallelujah.
ìníkànlẹ̀ tí ìmújásí kọ́ńtà. Not today you are drinking and get drunk. ìwọ́n mọ̀ pé wọ́n jẹ́ wọ́n skul ọmọ o. You know he's wọ́n bu kóòkì wọ́n pín sọ́nà méjì. they divided the cup into two. wọ́n fi kọ́ọ̀pù kanra wọn. They will not tell you how to happy birthday. happy birthday. gbàdó dẹ̀ di monday teacher today. On Monday, teacher came. Teacher comes. hallelujah. Hallelujah. ṣé ẹ máa fi rọ́ọ̀lẹ̀ ṣáà ìnáwó sókè tẹ̀ bá fẹ́ fi rọ́ọ̀lẹ̀ torí mi ò ní fẹ́ ṣe bíi tadébóyè. I don't want to play like adébóyè máa ń fi ó máa ń bo àwọn wèrè láṣìírí àtàwọn asínwín láṣìírí and those who are just give their life to Christ. àwọn ẹgbẹ́ ìyá mi àwọn ẹgbẹ́ bàbá mi 78 79 wọn a máa sáré bàlù wọn sábọ̀ wájú adébóyè. Who is adébóyè? adébóyè is a person like your father. it's just like He has no power to give you redeem. He cannot redeem you. He cannot give you life. He cannot give you anything. Revelation 3 from 4 to 10. Only the key of breakthrough, the key of success, the key of greatness is my hand. I God. Hallelujah. Hallelujah. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀yìn. Romans 12 1 to 5, Romans 13 verse 6, Romans 1 10. Hallelujah. Hallelujah. Ẹ jọ̀ọ́, Amadoku. We are going to drop the key anytime, any day, any minute. Hallelujah. Mo sọ fún yín obìnrin tó jókòó síbí lọ́jọ́ yẹn lọ́jọ́ bá dé wọ́n ti gbàgbé pé wọ́n sí. Hallelujah. Ó dẹ̀ pẹ̀lú àwọn àgbà méje ọjọ́ yẹn ó dẹ̀ sì jójó dáadáa. Ta ló mẹ́tọ́ lọ Monday láàrin wa kó nawọ́ sókè? Ta ló fẹ́ lọ ní February ní March kó nawọ́ sókè? Ajá àti pẹ̀lú gógó àjòkó síbi ajá ń bẹ́ kó dùn. Hallelujah. Tó bá ti mú lẹ́tà wá ń sìn àti ẹ̀ní dágbére a lọ fúnra wa la wá fúnra wa a máa lọ fúnra wa. Hallelujah. Ṣé kò tiẹ̀ hàn sí yín pé à ń súnmọ́ kó sí ni? Ṣé ẹ rò pé wọ́n tún fọjọ́ kọjú wa ni? Ó ń tọ́ lọ ní. Hallelujah. Ẹ̀ẹ́dẹ̀fọ́ mọ́lẹ̀kẹ́ fayálẹ̀kẹ́ fẹ́ everybody lẹ́kẹ́ máa wùwà rere. Hallelujah. Kẹfì rọ́lẹ̀ kẹ lérí pé ẹ̀ ní parọ́ lóṣù yìí. Kẹ lérí kẹ̀dẹ̀ máa fà bẹ́ẹ̀. Adẹ̀rí bẹ́ẹ̀ o. Adẹ̀rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n àfẹ́ ṣe é. Èṣù ṣe ó ṣe kí ni ó fẹ́ fi wá ṣe ìfàjẹ́. Hallelujah. Out of the Apostle 5. Verse 1 to 8, Daniel 3, 16 to the end, Daniel 5, verse 10 to 15, Daniel 6, from verse 17 to 24, Judges 16, from verse 18 to 24, Judges 13, from verse 16 to 28, Acts 23, verse 13 to 17. Hallelujah. Ìwòlẹ́rí, yes. Kò tí ẹ mọ̀ pé ọjọ́ yẹn ni. He never knew that is the day. Ananias never knew that was the day. And they now challenge him. He said, Ananias, why has Satan filled your heart? You have not lied to me. You have lied to the Holy Spirit. And immediately what happened? He fell down and what? And died. Likewise the mother, the wife, for aiding and abetting. For aiding and abetting. For aiding and abetting. Tó bá délé mi nsìn tí ọkọ bá ló bá tó bá ọkọ bá ní pàà ìyàwó ló bá wọ́n bára mu 5 and 6 ọjọ́ kan náà máa kú. Ó tiẹ̀ lè pọ̀ ọkọ̀ ẹ pé irọ́ yìí pọ̀ ẹ step ẹ̀ náà ẹgẹ́ step ẹ̀ wálẹ̀ o tún tì lẹ́yìn o wá jẹ́ akínilẹ́yìn irọ́ the akínilẹ́yìn irọ́ of Ìjẹ̀bú-Land ọmọ tó fi ẹ́ joyè. Hallelujah. Ó nígbà tí òbí ń kọrin fún Fájẹ́mirógò ó ní ikú ò ní pa ẹ́ o Fájẹ́mirógò àrùn kò ní ṣe ẹ́ o Fájẹ́mirógò wọ́n já ẹ̀jẹ̀ ó gbáyé ẹ̀jẹ̀ ó gbáyé ẹ̀jẹ̀ ó gbáyé Fájẹ́mirógò wọ́n já tọ́lẹ̀tì lọ gbé ní o kò tábà kan tó gbé lórí mútuárì
hallelujah kò mọ̀ pé the last meeting nìyẹn ìlérí Abacha pàápàá lórí ọ̀rọ̀ Nàìjíríà ìyà tá a ṣe ń jẹ yìí Abacha ló ti fẹ́ fi kọ́ wa lọ́rùn tẹ́lẹ̀ ó kó mọ́lé àwọn èèyàn lọ́wọ́ wọ́n pa Kudirat wọ́n pa Ibrahim Adesanya wọ́n yìnbọn sáwọn èèyàn káàkiri bẹ́ẹ̀ ni àwọn Fúlàní náà ló pa the chief of tó pa bàbá chief judge of the federation ó pẹ́ tán ti ṣiṣẹ́ yìí nígbà tó tún yá again Babangida tó kó gbogbo àwọn èèyàn sínú plane ó lọ tì wọ́n sínú Èjìgbò èwo là tí ìrínú ẹ̀ wọ́n pa wá títí àtàn ọ̀bọ̀tọ̀ ọjọ́ kan náà ni o one day ẹni tó rán wa wá máa gbẹ̀san èwo lọ́mọ Babangida wo ló wúlò tẹ́rí níbo lẹ ti bá wọn pàdé rí wọ́n gbé wọn lórí wọ́n gbé wọn lẹ́sẹ̀ wọ́n sì jábọ́ náà ni. Hallelujah. Hallelujah. Ìwọ politician tó ṣe fẹ́ lọ gbàpótí tó o bá ti join ẹgbẹ́ àwọn wọn nígbà kó wọlé à ń retí ìsìnkú Olúọmọ fẹ́ di governor of Lagos State àtọ̀dọ̀ wa lọ́kọ́ 1 2 3 àṣẹwà rán lọ school akọ́dìbò fún fọ́dún mẹ́rin aràn lọ sí school tó bá parí ní secondary school apàdà wá rule àwa dàbí ọba àgbọ̀ ìwé ló jà ní rọ́ǹsì torí àwọn èèyàn tó ti bá Tinubu pupa tó bá ní kò ń ṣàlàyé jáde sí wọ́n ní kò náà máa ṣe díẹ̀ àwọn tó bá Tinubu ṣe rọ́nìṣẹ́ ló máa ṣe gọ́fúnà ṣùgbọ́n kí Tinubu náà rántí ọjọ́ kan ọjọ́ tó máa gbé láti orílẹ̀ sọ̀kalẹ̀ tó máa yí aṣọ tó ń bá lára ẹ̀ mọ́ ẹ̀jọ̀ ta ni wọ́n dákún ní kò ní kú ta ni wọ́n dá tán ní kò ní kú láàrin wa 2 Samuel 14:14 Psalm 49 verse 1 to 5 Psalm 48:10 then Isaiah 1:18 then Isaiah 5:1 to 10 Isaiah 45 verse 1 to 11 Isaiah 54 from verse 10 to 16 hallelujah yes. nítorí tí àwọn ṣe a sì dàbí omi tí a tú sí ilẹ̀ tí a kò sí lè ṣàjọmọ́. yes. nítorí bí Ọlọ́run kò tí ì dá ẹni rẹ̀ ó sì ti ṣe ọ̀nà kí wọ́n bà lé ìsáǹsá rẹ kúrò lọ́dọ̀ rẹ̀. yes. ǹjẹ́ nítorí náà ni èmi ṣe wá sọ nǹkan yìí fún Olúwa mi ọba. yes. ẹ jẹ́ kẹ́lòmíì ká. gẹ́gẹ́ bí àwọn èèyàn ti dẹ́rù bà mí. yes. ọjọ́ mi rẹ̀ sì rí pé bẹ́ẹ̀ ni ó sọ fún ọba. yes. ó lè rí bẹ́ẹ̀ pé ọba yóò ṣe ìfẹ́ ìránṣẹ́bìnrin rẹ̀ fún. nítorí pé ọba ó gbọ́ láti gba ìránṣẹ́bìnrin rẹ̀ sílẹ̀ lọ́wọ́ ọkùnrin náà. ó fẹ́ tẹ̀ èmi àti ọmọ mi pẹ̀lú kúrò nílẹ̀ ní Ọlọ́run. ìránṣẹ́bìnrin rẹ̀ sì rí pé yes. bí ọ̀rọ̀ ọba Olúwa mi yóò já sí ìlú. nítorí bí ẹ́ńgẹ́lì Ọlọ́run bẹ́ẹ̀ ni Olúwa mi ọba láti mọ eré àti búburú. yes. ọba ọlọ́dẹ yóò sì wà pẹ̀lú rẹ̀. ọba sì dáhùn ó sì fún obìnrin náà pé. yes. wọ́n ṣe sí nǹkan tí èmi ò béèrè lọ́wọ́ rẹ̀ pamọ́ fún mi. èmi bẹ̀ ọ́. yes. obìnrin náà sì rí pé. jẹ́ kí Olúwa mi ọba kí ó máa wí. yes. ọba sì rí pé. ọwọ́ ọjọ́ àbùkù wa wà pẹ̀lú rẹ̀. yes. nínú gbogbo èyí. obìnrin náà sì dáhùn sí pé bí ẹ̀mí rẹ ti ń bẹ láàyè Olúwa mi ọba. yes. kò sí ìyípadà sí ọwọ́ àbùkù tàbí sí ọwọ́ òsì. yes. nínú gbogbo èyí tí Olúwa ọba mi ti wí. nítorí pé Jóábù ìránṣẹ́ rẹ ni ó rán mi. yes. ó lọ́ fi gbogbo ọ̀rọ̀ wọ̀nyí sí ìránṣẹ́bìnrin rẹ ní ẹnu. láti mú irú ọ̀rọ̀ wọ̀nyí wáyé. Jóábù ìránṣẹ́ rẹ ti ṣe nǹkan yìí. ó dàbí sí gan. yes. gẹ́gẹ́ bíi ti ọgbà áńgẹ́lì Ọlọ́run. láti mọ gbogbo nǹkan tí ń bẹ ní ayé. yes. ọba sì fún Jóábù pé. yes. wò ó èmi ó ṣe nǹkan yìí nítorí náà lọ kí o sì mú ọmọdébìnrin náà Absalomu padà wá. Jóábù sì wọlé ó dojú rẹ̀ kolẹ̀ ó sì tẹríba fún ó sì súre fún ọba. Jóábù sì rí pé lónìí ni ìránṣẹ́ rẹ mọ̀ pé èmi rí rẹ̀ pé gbàdé ojú rẹ̀ Olúwa mi. hallelujah hallelujah ṣé ẹ rí ayé kan tá a wáyé is one slot is one slot àwọn tó lọ lo òyìnbó nú àwọn ọmọ Nàìjíríà àwọn míì ti kú sọ́hùn àwọn tó lọ sí Japan mẹ́ni wọ́n ti kú sọ́hùn kì í ṣe Fúlàní ló pa wọ́n ọjọ́ wọn ló pé ibi tó ká wọn mọ́ nìyẹn ẹni tó gbẹ́ sálángà ti kú sínú sálángà rí ẹni tó gbẹ́ kànga ti kú sínú kànga rí ẹni tó ń wa mọ́tò ti kú sínú mọ́tò rí ẹni tó ń wọ ọ̀kadà ti ṣubú lórí ọ̀kadà ló ti kú rí
kò síbi tí kò lè ká wa mọ́ ẹ jẹ́ ká tètè ṣe é nítorí pé ọjọ́ kan náà ni One day is one day. tọ́lọ́run bá fẹ́ ràn ẹ́ lọ́wọ́ ọjọ́ kan náà ni If God want to help is one day. tó bá kúrò nínú rán tọ́lọ́run bá fẹ́ ràn ẹ́ lọ́wọ́ ọjọ́ kan náà ni o If I want to lẹ́ni ìrànlọ́wọ́ ọlọ́run kẹ̀rẹ́ ò ní láti sọ fún yàn gbogbo ayé ló máa rí nítorí pé ò lè ra jíìpù kò gbé sínú yàrá not buy your gym. tó bá tọ́lọ́run bá ti bẹ̀rẹ̀ sí dáwọ́ lórí ọ̀rọ̀ ẹ God has started. kò sí bó ṣe lè ṣe é You can do. nítorí pé ó ní ẹni tí mo pè Those are called. òun ni mo yàn ẹni tí mo yàn òun ni mo ṣe lógo ẹ jọ̀ọ́ Please. ọjọ́ kan ṣoṣo yìí ẹ rántí ọjọ́ kan tẹ́ ẹ̀ ní mímọ́ ẹ rántí ọjọ́ kan tẹ́ ẹ̀ ní lè sọ̀rọ̀ mọ́ ẹ rántí ọjọ́ kan tẹ́ ẹ̀ ní lè pè yàn ẹ rántí ọjọ́ kan tẹ́ ẹ̀ ní lè wà mọ́tò yín ẹ rántí ọjọ́ kan tẹ́ ẹ̀ ní lè gbé ọwọ́ mọ́ ẹ bẹ̀rẹ̀ sí ṣe rere ẹ lọ máa ka bíbélì ẹ lọ máa ka bíbélì Joshua 1:1-5 Joshua 10 from verse 16 ó ní àwọn ọba márààrún náà ó ní wọ́n sá wọnú pálapàla òkúta lọ ó ní wọ́n yí òkúta di mọ́bẹ̀ nígbà tó yá wọ́n pa wọ́n forí wọn kọ́ sórùn wọ́n mọ̀ pọ́jọ́ ẹ̀ wọ́n mọ̀ pé ìtẹ̀tọ́ máa dìgbẹ̀yìn nìyẹn That's what the wọ́n mọ̀ pé ìtẹ̀tọ́ máa dìgbẹ̀yìn nìyẹn ọba márùn hallelujah when you look at 2 Chronicles 18:18 ẹ tún wo nǹkan tó bá yẹn sọ ó ní ẹ lọ mú pamọ́ fún mi ní n bá dé láti ojú ogun ẹnu òun náà kú lálẹ́ hallelujah ìmúra ìyà tèmi ìgbéraga wa ti pọ̀jù kò ní tọ́lọ́run nú ẹ farabalẹ̀ ẹ stọ́dì ọ̀rọ̀ ọlọ́run kò sẹ́ni tọ́lọ́run rán lólùṣọ́ àgùntàn nǹkan torí stomach infrastructure náà ni torí nǹkan tó fẹ́ jẹ sínú ló fà á stomach infrastructure àwọn tó pera wọn lólùṣọ́ àgùntàn yẹn tó bá rìn tẹ̀lé wọn lọ́lé dáadáa wọn ò yàtọ̀ sí yín ẹ mature jù wọn lọ lọ́nà mẹ́wàá wọn ò gẹ́ ìtara wọn tó bá wo àwọn general overseer mi ṣèbẹ́rẹ́ nìkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ń sìn wọ́n ní pastor Suleiman prophet Suleiman ó bá yàwó oníyàwó sùn ó bá yàwó ọmọ ọjọ́ sùn ó ní tọ́mọ ọjọ́ yẹn ò bá dákẹ́ ariwo ó lóun á ṣe tó máa gbẹ sórí ìdúró nígbà tó gbẹrù ẹlẹ́rù ṣé inú church ló yẹ ká ti rírọ àwọn wọ̀nyí ẹ tún wo pastor tó wà ń bàdàn ó lẹ́nìkan fẹ́ bọ́mọ̀ òun sùn ní church ní University of Lagos ó lóun bẹ ẹ̀mí mímọ́ kó lọ bá ń pa olóde lásìtẹ̀ sọ́nà Ìbàdàn ó kú ṣé èèyàn lè bẹ̀ mímọ́ kó lọ bá ń pa yàn ṣé èèyàn lè bẹ̀ mímọ́ kó lọ bá yàn pa yàn àbólógbò ni oníjìbìtì ni oògùn ló sà ohun tó dẹ̀ ni wọ́n fẹ́ bọ́mọ̀ òun sùn ó ti fún sẹ́kítírì ẹ̀ lóyún lẹ́ẹ̀mẹ́ta hallelujah ohun tó jọra náà fi wéra hallelujah ṣùgbọ́n kí gbogbo wọn rántí ọjọ́ kan kí gbogbo wọn rántí ọjọ́ kan tí Oyèdèpọ̀ rántí ọjọ́ kan nítorí pé àwọn tó kó ifá lé Oyèdèpọ̀ lọ́wọ́ àwọn ló ní kó máa wọ funfun láàrin àwọn èèyàn hallelujah àwọn onífá ló máa wọ funfun àwọn tó ṣẹ́fà fún ló ní kó máa wọ funfun ó dẹ̀ ń wọ̀ ó dẹ̀ ń bọ́ sí fún ó dẹ̀ ń sẹ́tù wọn wọ́n dẹ̀ ń wá sí Holy Ghost night wọ́n dẹ̀ ń jòkó síwájú bó ṣe ń jòkó wá síwájú lọ́dọ̀ Adébóyè tó mú mọ̀nà òun ló mú mọ̀nà yẹn nítorí pé nígbà tí wọ́n dẹ̀ ti mọ̀nà ń sìn wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe é pọ̀ tó bá dé Holy Ghost night wàá rí àwọn olóògùn wọ̀nyẹn pẹ̀lú ọ̀pẹ̀lẹ̀ nígbà àyà pẹ̀lú àkúnlọ́rùn ẹ̀wọ̀n tó wá ṣògùn ṣe tó ní church wọ́n wá fara hàn ṣùgbọ́n kọ́ rántí ọjọ́ kan ṣá kọ́ rántí ọjọ́ kan ṣá kọ́ rántí ọjọ́ kan ṣá. When you look at the book of Matthew 6 verse 18 only one servant cannot serve two masters. ìránṣẹ́ kan kò lè sin ọ̀gá méjì ta ló fọkàn ẹ fún ta ló fàyè ẹ fún ta ló rùlù láìfù ẹ ta ló dìbò fún ta ló sọ̀rẹ́ndà fún hallelujah ṣé ẹ̀dẹ̀ rántí pé ó easy fún yín láti báyàwó ara yín sùn ó easy fún yín láti lọ lé babaláwo ọ̀gá yín tó ń darí yín káàkiri ayé ń bí ló wà. When you look at Isaiah 14 from verse 12 to 18, ibi ni Lucifer ń gbé but kò rówó rẹ̀ǹtì lé níbo lè ṣù ń gbé oríta mẹ́ta tó bá ti mú ẹ báyàwó àbúrò ẹ̀ sùn tán táriwo bá ti ta àtúnṣà lọ sí pápá àtúnikẹ́ni kan mú ìyàwó ẹ̀ pa táṣìírí bá ti tútú àtúnṣà kúrò bẹ́ẹ̀ ó tún sá lọ sí ìdọ̀gọ̀ tó bá ti tún dé ìdọ̀gọ̀ àtúnikí Fúlàní yìnbọn sólóko àtúwàsá lọ sọ́rẹ̀ wọ́n wá ní mọ́tò kan kọ́fẹ́ tó sáwọ́ náà ọjà ta ló ń darí gbogbo wọn. ẹni tẹ́ ṣe ń bá ti ṣe yìí tẹ́ ń múra lọ báyìí ẹni tó fẹ́ sin Jésù nídìí láti múra kẹ́kẹ́kẹ́ tó bá ti rí tẹ́lómi ti ẹyin góòlù bẹ́nu
lẹ́yìn tó bá tẹ̀yìn góòlù bẹnu á ti wá tẹ̀yìn àmọ̀tẹ́kùn bẹnu lóru á ti wá fi lẹ́ẹ̀dì sójú á ti wá fi gíláàsì sí á wá so sẹ́ẹ̀nì mẹ́sẹ̀ òun lọ sí mọ́sálásí Friday alájà sẹ̀líkà alájà sẹ̀límà alájà kudus ó ti fọkọ́lẹ̀ ọdún kẹrìnlá rẹ̀ àwọn ọkùnrin tó ń gbá lórí káàkiri àwọn ló ń gbé lọ sí Mẹ́kà wọ́n jòkó sáà ẹlẹ́gbẹ̀ẹ́ àlè wọ́n lọ sí Mẹ́kà wọ́n máa já fíkán pẹ̀lú tàfíọ́kà wọ́n mú sẹ́mùsẹ́mù wọ́n tún síra wọ́n dẹ̀ tí wọ́n tún fi yé wa nílẹ̀ Kánò ń sìn wọ́n láwọn tó máa ń fi jàlábí àbójú yẹn wọ́n ní wọ́n wọ pátá jáde wọ́n ló rọ̀ wọ́n lọ́rùn àti ṣàgbèrè ju àwọn tó ń wọṣọ ara lọ wọ́n tún ní ìdàtí bọ́ nǹkan kan tó ti wọ́n ti di yà sí hallelujah ṣùgbọ́n kọ́ rántí ọjọ́ kan kọ́ rántí ọjọ́ kan eléyìí tó yẹ kí Buhari fi ṣe census fún wa ó kó àwọn Fúlàní wọlé ó fẹ́ fi wọ́n jẹ gómìnà Èkó wọ́n kọrúkọ wọn lẹ̀ níbo náà ti bí wọn lẹ́kọ̀ọ́ ọjọ́ wo ni Fúlàní lè fẹ́ jẹ gómìnà lẹ́kọ̀ọ́ ṣé ó possible ṣá ṣé Fúlàní lè jẹ gómìnà l'Ondo State ṣé Fúlàní lè jẹ chairman local government l'Ókìtìpupa kò lè possible ẹgbẹ́ tó fi tra ìkọ èṣù náà ló ń kọ́ wọn èṣù náà ló sọ pé ó ṣeé ṣe èṣù ló sọ pé ó possible wọ́n sì tọ́lá ọ̀dẹ́ mọ̀ pé kò possible hallelujah when you look at the last one when you look at the book of Exodus 10 verse 19 to 25 ó ní lẹ́nìí a máa fìyà jẹ wọ́n àní fún wọn ní bíríkì àní fún wọn ní ọ̀kan tó máa fi ṣiṣẹ́ oníṣùmọ̀ Olúwa kùn wọ́n lóru the Lord just made them to sleep thick darkness fell onto the land thick darkness the Egyptians cannot walk for 3 days then the Israelites were walking everywhere the Lord will take care of our forests the Lord will take care of the Yoruba people the Lord will guide all the Yoruba people the Lord will provide will protect the Igbo people we will not no shaking we are going to win the Edo people should not there is no shaking because the Lord has even made this Gideon Sunday Igboho is so humble he's going around gathering soldiers because this problem has started over 140 years ago so it's not a thing we should rush hallelujah and we don't have the power to go and bring ammunition into the country when you get to the port it's being controlled by the Fulani and the outside when you get to everywhere when you get to all the police checking points are being controlled even they have used Obasanjo before and he never knew to break down all the toll gates in Nigeria because they can be carrying the dagger the knife and everything freely without being checked hallelujah Obasanjo is part of the Boko Haram Obasanjo is part of the Fulani people because they refuse to tell us the truth but they should remember one day they should remember any communique they sign in Abuja behind the poor people they should remember one day they should remember one day to kill the poor to beat the poor to do injustice to the poor God never like it God never like it God never like it you gave these people AK-47 to be tormenting us from the taxpayers' money from the money you collected from Lagos State look at the other time the crazy Ogun State governor was Amusu was donating returning back ammunition what was their plan we never knew that this is what they wanted to do hallelujah the Yoruba has joined the Fulanis the Yoruba the king the prince the ex-governors they are part of them hallelujah and because the Lord can make them to sleep and they never wake up because the Lord is going to pass through this land between March and April many governors will run mad then many chiefs will run mad many KBAC will run mad and they will bury their wife because the job is too much for Sunday Igboho but God will come to his aid they just want to use him as arrowhead just like the Gideon in the book of Judges 4 and 5 Gideon went toward where they were worshiping the idol he pulled all the idols down and then they said they want to kill Gideon passed the message to his father to the people of the city that they should allow Baal to fight for himself we will not die by a bullet in this country we are not the cause of the trouble it's our forefathers who are getting incentive
getting incentive from the north. And they now, because the British people, God will never favor the British people in Jesus' name. Because they will pay out of it. That was the reason why they hate. The only good man among the people that fought for the independence was Enahoro. The only good person amongst them is Enahoro. He never had a property of his own. He even never had the time to take care of his family. And up to the last day of Enahoro, the British hate him. The British hate him. When the Nandeko people were running away from Nigeria, they banned Enahoro not to come to Britain. Because it's too brilliant. It's too what? It's too tribalistic. He believed in what? He believed in oneness of Nigeria. But when you look at Awolowo and the rest of them, they are foul people. You see what Awolowo was doing to us? All the Guinness and everything, the Oyadino estate. Even the late Jakande is supposed to be born to Archies. The 4th mainland bridge, he stole the money. Single-handedly stole the money. The 4th mainland bridge. He's a thief, he's an active dodger. He even caused trouble in the family of Awolowo. And he was an errand boy to Awolowo. An errand boy who stabbed his boss from the back. And even when you look at the death of Taye Sholari, Jakande has hand in the death of Taye Sholari. And they will just go and bury him. They give him University of Lagos for nothing. That cannot work because of one day. They should remember one day. What did Jakande took along last week? What did they give to him when he was going? Did Tinubu take note of all this? Did Fashola take note of all this? Did Buhari take note of all this? And when Sambo died in the north too, what did they give to him? Nobody. When Gumi said no Yoruba or Christian will rule Nigeria, he died 3 days after pronouncing that statement. Gumi. Do you remember where is Cabo Airline in Nigeria? Do we still have Cabo Airline? No. When 1971, 72, 73 is Cabo Airline, the Northern Airline. They will go to the CBN and carry the dollar in the money and give it to the outside people to go and exchange. When the Yoruba in 2021 and 2019, under the tutelage of Emefiele, they were changing naira for naira. When you are changing 20,000 naira, they will tell the commission of 4,000. You see how bad we are? We are moral. We are shameful people. We are bad people. We are out of senses. We are out of order. We are just like British boss who is out of order. May the Lord see the church through. Stand firm and hold to the Lord. Remember what the Lord told Joshua. He said, Joshua 1:1-5. He said, my friend Moses is dead. Then hold on to the word, to the Bible. Read it 24 hours. Because a good Christian must pray 7 times a day to ask God for what? For what he wants to do under heaven. And when you look at the book, the Matthew 6, in the book of 1-5 of Matthew, for our salvation, because they have destroyed our farm, they have discussed everything. They don't want us to have a farmland, but God will feed us and God will provide for us. What you need to do, be your brother's keeper. Love your neighbor as yourself, and don't sleep too much again. Watch in the night, pray fervently in the night. Do more night vigil than before. Do more night vigil than before. When you look at Lamentation 2 from 10 to 17, he said the prayer in the night is more powerful than the prayer you render in a day. Don't sleep in the night again. The house is not good for Octavius Caesar, according to the book Julius Caesar. When you look at what happened in the book Julius Caesar, is what is happening to us now. It's what happened to us now. And when you read the book Things Fall Apart and Animal Farm, we never take note that this is what we are going to meet in life. The Lord will bless the church, bless the good people of Nigeria, bless the Igbo, bless the Hausas, bless all the Nigerians in diaspora, because they cannot sleep. All the Nigerians living abroad cannot sleep. Igbo, Yoruba, they cannot sleep. They were thinking about their people. The Lord will save you, and the Lord will save us too. The Lord who saved the Israelites out of the land of Egypt will be our Father. The eye of the Lord will shine on us. His eye will shine on us, and will take out of our life. But stand firm and stand straight. The Lord will bless the church. In Jesus' name we pray.